ọpọlọ sí yunifásitì fún ìyàwó ẹ̀yà abìlétí inú. Ọdún 511 ló bá ń tẹ̀ sọ pé ó ń sọ fún ọ̀pọ̀kan ó ní. Instead of you to be reading your book, you are feeling the noise. I follow you. Òbíkí olóhùn oníkọ́gà jíkọ́ bàbá mi bàjẹ́ láìlá bàbá mi bàbá tó ṣèkọ́jú ẹwà ìṣẹ́lẹ̀ lẹ́sìn ẹgbẹ́ òkúta.